Aláròyé máa wí o. A kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọmọ ẹgbẹ́ tó bá ṣojú méjì sí ẹgbẹ́ òṣèlú ADC David Mark. Adelé alága ẹgbẹ́ òṣèlú alásopọ̀ ADC Sẹ́nitọ̀ David Mark ti sọ wípé ìṣàkóso ìjọba òun gẹ́gẹ́ bí adelé alága ẹgbẹ́ náà kò ní fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ yòówù tó bá jẹ̀bi ẹ̀sùn wípé ó ṣojú méjì pẹ̀lú ẹgbẹ́ náà. Ó ní ìjìyà ńlá làwọn máa fi jẹ ọmọ ẹgbẹ́ tó bá tàpá sófin àti ìlànà ẹgbẹ́ ọ̀hún. Síwájú sí i, ó fi dá àwọn ọmọ ẹgbẹ́ gbogbo lójú wípé kò ní sí ojúṣàájú tàbí ẹgbẹ́ lẹ́yìn ẹnikẹ́ni bí àsìkò láti yan òǹdíje dupò nínú ẹgbẹ́ náà bá ti tó. Ó ní nítorí wípé kò sétò abẹ́lé gidi láwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí kò ṣe lọ déédé nítorí pé ilé lèèyàn ti ń kẹ́ṣọ̀ọ́ lọ sóde. Ó ní àwọn yóò máa ṣe àmúlò òfin ẹgbẹ́ náà nígbà gbogbo kí wàhálà tàbí ìdàrúdàpọ̀ má bàa ṣẹlẹ̀ gẹ́gẹ́ báwọn ẹgbẹ́ òṣèlú mìíràn lórílẹ̀‐èdè yìí ṣe ń kojú wàhálà nínú ẹgbẹ́ wọn. Sẹ́nitọ̀ Abubakar Sadiq Yaradua tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn nípínlẹ̀ Katsina nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá lórúkọ ẹgbẹ́ òṣèlú APC ló ń gbẹnu Sẹ́nitọ̀ David Mark sọ̀rọ̀ níbi ìpàdé pàtàkì kan tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Kaduna. Mark gbóṣùbà ńlá fáwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Kaduna fún ipa pàtàkì tí wọ́n kó láti jẹ́ kí ẹgbẹ́ náà tẹ̀síwájú sí i táwọn ọmọ ẹgbẹ́ tuntun sì ń fojoojúmọ́ pọ̀ sí i. Ó wáá rọ àwọn adarí ẹgbẹ́ náà wípé kí wọ́n ṣe ara wọn lóṣùṣù ọwọ̀ kí wọ́n sì má fàyè gbà á pé kí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá wọ àárín wọn nígbà kọ̀ọ̀kan. Nípa tàwọn ọmọ ẹgbẹ́ tuntun, Sẹ́nitọ̀ David Mark ní ètò ń lọ lọ́wọ́ nípa báwọn ará ìlú tó nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ òṣèlú náà ṣe máa láǹfààní láti darapọ̀ mọ́ láìsí wàhálà tàbí ìdàrúdàpọ̀ rárá. Alága ẹgbẹ́ òṣèlú ADC ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna alàgbà Patrick Ambut sọ di mímọ̀ wípé ohun kan tí ẹgbẹ́ náà fi yàtọ̀ sáwọn ẹgbẹ́ òṣèlú yòókù lórílẹ̀‐èdè yìí ni wípé láti ọjọ́ kìíní oṣù kẹfà ọdún yìí tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ náà làwọn ará ìlú ti fìfẹ́ hàn sí i tí ọmọ ẹgbẹ́ sì ń fojoojúmọ́ pọ̀ sí i nípínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ló bẹnu àtẹ́lu ìjọba APC wípé àwọn ará ìlú kò gbádùn ìjọba wọn látìgbà tí wọ́n ti gbàjọba lọ́wọ́ ààrẹ Jonathan lọ́dún 2015. Ó rọ àwọn ará ìlú wípé bí àsìkò bá ti tó káwọn ará ìlú jáde láti dìbò yan olóṣèlú tí wọ́n nífẹ̀ẹ́ sí kí wọ́n sì fòpin sí ìjọba APC.